Good morning, good afternoon, and good evening. And wherever you are all over the world watching me, once again, I am your host, your teacher, Yorùbá language teacher. I'm just here to add more knowledge if you are ready to acquire more to the one you already loaded in your brain. But I know there's always room for to acquire more knowledge, because no knowledge is lost, no matter how foolish or relevant it is. You wouldn't know until you get to that stage. That's when you realize that there's no knowledge that is lost. It will always help you one way or the other when the time comes. And then that's when you remember that, thank God, thank our Creator that I ever learned this. So I am your host, your teacher, once again, Yorùbá language teacher. For those who wants to acquire more knowledge how to speak Yorùbá language in the rightful indigenous way. That's why I am here today. Welcome, listening to me and watching me. God bless you. Èmi ni o, àwọn ní fẹ́ lómi ìṣe mi. Èmi ni ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín, olùkọ́ yín, Tunji Awolope, ọmọ bíbí Yorùbá Oòduà tó ń kọ́ èdè Yorùbá. Mo kí yín o, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi, láti tún fẹ́ kọ́ èdè má èdè, ẹ tún fẹ́ kọ́ àwọn àṣà má àṣà, ẹ fẹ́ fún ọpọlọ yín ní oúnjẹ sí láti lè jẹ́ aṣáájú níbikíbi tí ẹ bá ti bára yín. Èmi dẹ̀ mọ̀ kò sí ẹ̀kọ́ tó jọ ìsọnù, ó máa ń yọ sí wa ní àsìkò tí a bá nílò ẹ̀ láti rí lò. Àsìkò yẹn la máa dúpẹ́ pé Elédùmárè mà ṣeun o tí mo fi kọ́ ẹ̀kọ́ ẹ̀. Ìbá jẹ́ ìyàlẹ́nu fún mi lọ́jọ́ ìní tí mi ò fi nílè gbára mi sílẹ̀. Bọ́tá bá ti kọ́ ẹ̀kọ́ yẹn, ó máa jẹ́ nǹkan ayọ̀, nǹkan ìdùnnú, nǹkan ìwúrí, nǹkan tó máa ń lànà fún yàn nígbà tí èèyàn bá ní lásìkò láti lò. So mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ bí bó ṣe máa ń wù mí láti kọ́ àwọn ọmọdé, kí n fi agbára sílẹ̀ fún wọn, kí n fi ìlànà sílẹ̀ fún wọn. Àgbàlagbà tó bá wù torí pé òun náà fẹ́ kọ́ ẹ̀kọ́ kan tàbí ìkejì, kó náà ṣe kíni, kó farabalẹ̀ kájọ kọ́ra wa yéké. Tó bá dẹ̀ ní ọ̀rọ̀ àbí ìbéèrè tá fẹ́ béèrè, ẹ bá wa fi sí comment section ibi tí YouTube tó máa ti ń gba àwọn ìwé tá fi máa lè dá àwọn ìbéèrè yín padà fún yín. Ẹ bá fi síbẹ̀. Ẹ ṣé gan o. Tí mo ṣe máa ń sọ, ojú tí ẹ fi ń wò mí kò ní fọ́ o, etí tí ẹ sì fi ń gbọ́ mi kò ní di. Ọpọlọ tẹ́ fi ń gbé ọ̀rọ̀ yìí náà sí ara, ẹ̀kọ́ yìí tẹ́ fi ń gbé sára, ọpọlọ yẹn kò ní dìbàjẹ́. Ó máa gbèrú sí ni ní ọjọ́ kọjọ́, ní ìgbàkúgbà tí o bá ti nílò ẹ̀, ní Ọlọ́run máa dún ní ọpọlọ tí ó jogún fún ẹ, tí ó sí ẹ̀dá alààyè tí ó lè jogún ẹ fún ẹ. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká lọ ṣáájú ẹ̀kọ́ karùndínlógún la fẹ́ ṣe lénìí. Ẹ̀kọ́ karùndínlógún òní a fẹ́ ṣe lénìí. A ti ṣe ẹ̀kọ́ dé ẹ̀kọ́ kẹrìnlá. So ẹ̀kọ́ karùndínlógún òní ìní. Ká dẹ̀ tún lè tẹ̀síwájú, a ní láti ṣe nǹkan pàtàkì nínú èdè Yorùbá. Bàbá ṣe ó máa dàgbà tí a kàn fẹ́ fò aláì fi ẹsẹ̀ kanlẹ̀ síbì kan. Ó dẹ̀ yẹ ká rìn ni, kò yẹ ká fò, ó yẹ ká rìn ni. So mi ò fẹ́ ká fò, mo fẹ́ ká rìn torí ẹ̀kọ́
kò ní ṣe pẹ̀lú ká fò, ó ní kí ṣe pẹ̀lú ká rìn kí gbogbo ẹ̀ bá lè yé wa yékéyéké. Òun ló dá sí pé a gbọ́dọ̀ farabalẹ̀ ká kọ́ru ẹ̀kọ́ ẹ̀ lénìí ká bá lè mọ bí a ṣe máa ṣe ẹ̀kọ́ tó tún bọ̀ lóríṣiríṣi lọ́jọ́ iwájú. Òun ló dífá fún lénìí. Mo máa padà sí èdè Gẹ̀ẹ́sì sí. Today we are going to teach ourselves the right way to do things, the right way to sound words in Yoruba. And what makes you to sound words in Yoruba in the right context or in the right way? It has nothing, it's just something that has to do with phonics sounds. I've written it up here. Phonics sounds. And phonics sounds, that's the only way you can be able to sound words in Yoruba language in the right way. If you don't apply phonic sounds, signs rather, phonic sounds, phonic signs. Phonic signs, phonic sounds. Phonic sounds, phonic signs. We have to apply phonic signs for us to be able to sound the word in the right way in Yoruba. It is the sign that makes our tongue. The Hosanna is the sign that makes our tongues. So when we have a sign, both up and down, we will be able to identify words from different words. In Yoruba, we have words in a very unique way. One particular words can turn out to be different words and different meaning. One word in the same spelling can turn out to be different words and different meanings. So, and you will be able to apply them you'll be able to sound them in different ways with the sign that's at the top and at the bottom. Okay? So, if we don't know sign, if you don't know Yoruba sign, it will be difficult for you to sound most of Yoruba words. In English, they do not have signs because they have different words for different words in different letters, in different spellings rather. Okay? But you still have to learn the way they sound their words for you to be able to sound it in their own way in order to make your communication smooth with the English people, United Kingdom generally. So, the same way in every country as well. You need to learn how to sound their words for you to be able to communicate with them in the right way for them to be able to understand you. Okay? So, that's just the way it is. If you use your sound or your accent to sound another country's words, possibility is there that there will be communication breakdown, meaning they will not understand you. The same way when they sound it in their own way that you don't realize, you will realize that you will not understand because you are sounding their words in a different way that they don't sound it. And I'm sure we should understand what I'm saying right now. Okay, so the same way in Yoruba language. Okay, so here, ní èdè Yoruba, àmì òkè àti tìsàlẹ̀ ló máa jẹ́ kó lè pe àwọn ọ̀rọ̀ bí ó ṣe yẹ kó pe ní èdè Yoruba. Èdè ìsàlẹ̀ ó ní ṣe pẹ̀lú alifábẹ́ẹ̀tì A, B, D, E, F, G, B. So, ó ní ṣe pẹ̀lú àwọn alifábẹ́ẹ̀tì àmì ti ìsàlẹ̀, àmì ti ìbàdí, àmì ti ìbàdí ó ní ṣe pẹ̀lú alifábẹ́ẹ̀tì. But tó bá ti abato gbé alifábẹ́ẹ̀tì wá sínú ọ̀rọ̀, ìyẹn ní ìtumọ̀ ní pé tá bá kó àwọn alifábẹ́ẹ̀tì jọ, when you combine letters
they become words. Tá bá kó àwọn alifábẹ́ẹ̀tì jọ wọ́n á di ọ̀rọ̀. Tó bá tó wá di ọ̀rọ̀ ó máa ní láti wípé ká wá tó wá fi àmì ohùn, àmì ìpè, àmì ohùn sí òkè alifábẹ́ẹ̀tì yẹn tó wà nínú ọ̀rọ̀ ká tó lè pe àwọn ọ̀rọ̀ yẹn ní bí ó ṣe yẹ ká ṣe pè. Àìjẹ́ bẹ́ẹ̀ wàá pe ọ̀rọ̀ míì ní ọ̀nà míì tó lè jẹ́ pé kò ṣe bó ṣe yẹ kó pè nìyẹn. Torí èdè Yorùbá, àwọn ọ̀rọ̀ tó wà ní èdè Yorùbá tó bá kọ ẹyọ kan sílẹ̀ a lè kọ ọ̀rọ̀ yẹn lọ́nà mẹ́ta àbí lọ́nà méjì àbí lọ́nà mẹ́rin kó lè jẹ́ pé alifábẹ́ẹ̀tì kankan náà ó la máa fi kọ àwọn ọ̀rọ̀ yẹn sílẹ̀, ṣùgbọ́n wọ́n ní ìtumọ̀ tó yàtọ̀, àwọn ìtumọ̀ wọn yàtọ̀ síra wọn. Ṣé tí wàá sì hàn àwọn ìtumọ̀ wọn yàtọ̀ síra wọn, òun ni irú àwa báyìí tá a ṣe ń gbìyànjú láti kọ́ àwọn tí ò gbọ́ èdè wa àti àwọn ọmọ tí ò tí gbọ́ èdè wa náà tọ́jú ọmọ wa tá a dẹ̀ fẹ́ kán gbọ́. Ṣé tí wàá sì àwọn ìyàwó wa, àwọn ọkọ wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn akẹ́kọ̀ọ́ wa náà níléèwé yunifásitì, ilé ẹ̀kọ́ àgbà. So ó máa jẹ́ kí wọ́n lè mọ bí wọ́n ṣe máa pe àwọn ọ̀rọ̀ wa yékéyéké àti bí ó ṣe kàn pè tí ó máa lè yé àwa táwa náà bá sọ̀rọ̀ padà fún wọn tó máa yé àwọn gan náà. So òun ni à ń pè ní àmì ohùn. A tún lè pè ní ìpè bí eléyìí náà. Ṣé tí wà ìpè rédò. Ṣé tí wà ìpè àmì ohùn ìpè. Ṣé tí wà so bó ṣe gbọ́dọ̀ jẹ́ nìyẹn. Ní bó ṣe nǹkan tí mò ń tọ́ láti sọ lẹ́ẹ̀kan òun ni àmì náà eléyìí o elé àmì ló ń jẹ́ bẹ́ẹ̀. So màá fi sí báyìí sí àmì a ní ọ̀nà mẹ́ta bọ̀ méjì gangan ló máa ń ṣiṣẹ́ jù. Ìkẹta yẹn náà ń ṣiṣẹ́ o. Dò lélẹ̀ ó túmọ̀ sí tó bá pè báyìí dò dẹ̀ mí no re kò sí kankan nínú ẹ̀, re kò sí kankan nínú ẹ̀. A pè báyìí re kò ní àmì ti dò lélẹ̀ ó wá báyìí dò dẹ̀ mí lélẹ̀ ó túmọ̀ sí mí, òun wá báyìí dò re kò sí kankan, mí ó lọ sókè dò mí. So tó bá ti rí tí támì bá ti wá báyìí ó túmọ̀ sí pé dò nìyẹn, bọ̀ tó bá ti lọ báyìí ó túmọ̀ sí pé mí nìyẹn. Ẹ ti báyìí sìn re kẹ̀ kò ní àmì, re ò ní àmì kankan, re kò ní àmì kankan. Ṣé ti wá o, re ò ní àmì kankan. So ibikíbi tó bá ti rí àmì tó ń wò yìí, irú eléyìí báyìí ó ní wá báyìí, eléyìí kò ní àmì, ìyẹn máa ní. So ó ní dò mí. Tó ti a máa lo àwọn àmì tí ìbàdíkẹ̀ ó ní báyìí. Mo ṣe wá nìyẹn ní gbogbo alifábẹ́ẹ̀tì. Tí bá ní kí n lo alifábẹ́ẹ̀tì ẹ̀ẹ́sìn tàwa ní lélẹ̀ eléyìí ó túmọ̀ sí tí bá lo eléyìí tí bá fi àmì sí ìyẹn túmọ̀ sí nínú abidi wa. Tó bá mọ ìyàtọ̀ nínú eléyìí àti
tó máa ń yàtọ̀ nínú a àti ẹ padà sí ẹ̀kọ́ tá ti kọ́ sẹ́yìn. Wàá rí bá ṣe kọ abd àti bí lè ṣe jẹ́ àti bí lè ṣe jẹ́ elele. Tá bá tún ní ká sọ a tún ní a bá fi o síbẹ̀ tó wá ní àmì ń dì ó ti di o eléèkẹ́ kò lámì ń dì o nìyẹn. Tá bá tó á lo eléyìí tá bá fi sí níbẹ̀ tí àmì bá ti lè wà ń di ẹ̀ ó ti di ṣí nìyẹn. Tó bá di pé sí báyìí wà báyìí tí ò ní àmì ń dì ó ti di sí nìyẹn. Àwọn alifábẹ́ẹ̀tì tó ní àmì ń dì àti eléyìí tí ò ní àmì ń dì ní èdè Yorùbá òun ni ẹ ti rí e ẹ o ọ sí ṣí. Tó bá tó á lè mí o ẹ lè béèrè but news lásìkò mi ò lè rántí. So bó ṣe jẹ́ nìyẹn. Àmì ti ìbàdí lélẹ̀, àmì ti òkè lélẹ̀. Eléyìí máa ń ṣiṣẹ́ nígbà tí a bá ń kọ abd, eléyìí máa ń ṣiṣẹ́ nígbà tí a bá ń kọ ọ̀rọ̀. So méjèèjì máa ń ṣiṣẹ́ papọ̀ nígbà tí a bá kọ ọ̀rọ̀ tó ti wá ń sìn. So a máa lọ sínú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú èdè Yorùbá tá a máa fi mọ̀ pé ìyàtọ̀ wà gan ni. So let me just explain it again in English. Ó ní pé in English language, in English, if you look at this is in Yoruba language rather, alphabet. This in Yoruba language is called A. It's not like the other one of English, okay? We've taught that one before, so we don't have to go back. And then we see this one as E because it has bottom sign. Then this one O, this one is called sound as O, bottom sign. This one is C, and this one is she because it has bottom sign. So that's the way it is. They sound in different way, you know. So as in she, as in O, as in E. Oh, okay. No, sorry. Yeah. Èdè Yorùbá là ń kọ́, ẹ má jà lọ sí èdè Gẹ̀ẹ́sì tààrà. So bó ṣe jẹ́ nìyẹn. That's the way it is. So now we'll use some words and then you'll be able to realize what I'm saying, that it is the phonic sounds that forms our, it is the phonic sign that forms our phonics sound, pronunciation, sound, or whichever way you want to call it. So it's the sign that forms it in Yoruba language. It's similar in English as well, but not literally the same, okay? So in Yoruba language, you know, ohun means tone. Tone means ohun. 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 Ipe. Tone means ohun. Or ipe. Ohun. Tone. Sound is more or less like tone, and in Yoruba language it is called ohun. So ohun tí a máa fi pè ọ̀rọ̀ òun ni ó máa ń di bá ṣe máa ń sọ̀rọ̀ ìsọ̀rọ̀ sí wa, you know, gẹ́gẹ́ bí ọmọ abínibí Yorùbá tó ti wá ń sìn Oòduà. So máa fún wa ní àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwa wo oríṣiríṣi àwọn ara,
ara. Àtọ́ fún wa ní ìmí. Ara, ara, ara. Ẹ ká fi mọ̀ ní báyìí. So tẹ́ bá wo, if you look at all these words in Yorùbá language, they all have the same spelling. Tẹ́ bá wo gbogbo àwọn ọ̀rọ̀ ìkọ̀ọ̀kan tá a kọ sí bíbáyìí, gbogbo wọn ló ní alifábẹ́ẹ̀tì kan náà. Gbogbo wọn ló ní alifábẹ́ẹ̀tì kan náà. Ọ̀rọ̀ yẹn náà lè rí bákan náà. Bàbá òde ṣe wá fẹ́ mọ̀ pé eléyìí ọ̀rọ̀ eléyìí ó yàtọ̀ sí ọ̀rọ̀ eléyìí ó yàtọ̀ sí ọ̀rọ̀ eléyìí. Tí bá sọ pé kó pe eléyìí sí ní èdè Yorùbá, àní bákan pé wọ́n á ṣe wẹ̀, ó lè sọ pé ara. Àní ara because ìkan tó máa káàgùn sí ẹ nìyẹn, ní tó máa súnmọ́ ẹ jù gangan nìyẹn. Ara. Kí ni ara? Ó ní gbogbo eléyìí. Bọ́ tó mọ̀ pé a tún lè pè ní ọ̀nà èmí tí ó di ara mọ́. Ṣé ti wá ń sìn? So tá bá sọ pé eléyìí ara, tá bá ní ọ̀rọ̀ yìí ò ní ara, kí la máa fi mọ̀ pé ara gangan? We have to apply phonics sign. A gbọ́dọ̀ fi àmì sí orí ẹ̀ ká máa fi mọ̀ pé tá bá ti rí báyìí ara lè eléyìí ní ọ̀rọ̀ yìí jẹ́ ara. Phonics sign ẹ̀ a máa apply eléyìí àti eléyìí. Báwo ni ohùn yẹn ṣe rí? How is it sound? Báwo ni ìpè yẹn ṣe jẹ́? How is it sound? Báwo ni ìpè yẹn ṣe jẹ́? So ara ó jẹ́ ara, ara kò ní àmì kankan náà, kò ní àmì. Ara ó jẹ́ a, re, a, re. Ara kò ní irú ilé odó ló máa jẹ́, kò sí àmì kankan ní orí ẹ̀. Ara ó jẹ́ body, body. Eléyìí jẹ́ ara, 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 ara. Ṣé ti rí bí ara, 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 ara. Ara sound ẹ̀ tẹ́ bá fi mọ̀ pé ó yàtọ̀ sí, tẹ́ bá ti rí ẹ mọ̀ pé no, kò ń ṣe ara. Ara lélẹ̀, ara ó jẹ́ ara, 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 ara. Ó yẹ kẹ́ tẹ́ máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Ara, ara. Ẹ rí i pé orí mi ṣe báyìí, ó lọlẹ̀, ó lọlẹ̀. Ara, ara. Ara means do, do. Ara. Eléyìí ara kò sí àmì kankan. Ara. So bí a ṣe ń pe àmì yẹn, ó máa ń ṣe àpèjúwe bí a ṣe ń ṣe. But tó bá ti mọ́ wa lára, a ní máa ṣe bẹ́ẹ̀ mọ́. But tí mo jẹ́ olùkọ́, mo gbọ́dọ̀ ṣe ara yẹn bí àmì ṣe máa ń jẹ́ kí a ṣe ara wa bó ṣe yẹ kó rí. So eléyìí ara, dodo means wonder. Ara, wonder. Mi ní ṣàlàyé yẹn lénìí, ó yẹ kó yé yín. Wonder. So eléyìí jẹ́ ara, ara, ara. Ta ló lè gbìyànjú yẹn fún mi o?
Ra, ta ló lè gbìyànjú ìpè tí ó yẹ ká, àmì tí ó yẹ ká fi sí yẹn. Ra. Ẹlòmíì tí wọ́n ti gbìyànjú ẹ̀. Do. Mi. Tó ti yẹ, mo ti fún yín ní kí náà ti ń pè mi mọ̀ wọ́n ṣe máa ń pè ní èdè Yorùbá. Mo ti fún yín ní sign. Ó ṣe èdè Yorùbá ní ẹ̀nà, ẹ má bínú. Àwọn akẹ́ náà gbìyànjú ni. Mo ti fún yín lójú. Wáyé pé kí n tá máa pè náà nìyẹn. Àrá, kí ni àrá o? Àrá jẹ́ thunder. Thunder ó ní àrá. Thunder tí àwọn bàbá wa aṣáájú tó yẹ pé òun ni ó máa ń dún nígbà tí wọ́n bá ń ṣe ọdún wọn. Àwọn bàbá wa Ṣàngó, òun ló máa ń dún àrá, ó máa ń sán. Thunder strike. Àwọn lára àwọn bàbá wa tí wọ́n jẹ́ ìpilẹ̀ṣẹ̀ èdè, tó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ Yorùbá, Oòduà, wọ́n jẹ́ kanú ẹ̀. Ṣàngó, God of Thunder. Ṣàngó. So anyway, so eléyìí jẹ́ bí ara ẹ̀rí pé kò sí nǹkan tí ó mì lára mi. Ara bẹ́ẹ̀ ni òun ni ó ṣe jẹ́ rere, kò sí àmì. Ibikíbi tẹ́ bá ti rí àmì, ó ti túmọ̀ sí pé kò sí àmì lórí, ẹ máa pè normal, ẹ máa pè bí ó ṣe kó jẹ́. Eléyìí wá jẹ́ ara, wonder. If I go into explaining now. Ara, dodo, ara. Eléyìí kẹ́ jẹ́ ra. Ó ti wá o. So bó ṣe jẹ́ nìyẹn. So a tún mú èmi, ẹ jẹ́ ká tún mú bóyá ẹ jẹ́ a mú ọlá. Ti gbìyànjú láti kọ wọ́n sílẹ̀. Ọlá. Ṣé ti rí gbogbo ọ̀rọ̀ tí mo kọ sílẹ̀ yìí sìn? Ṣé gbogbo alífábẹ́ẹ̀tì ẹ̀ kọ̀ọ̀kan ṣé kò bára wọn mu? Ọ̀rọ̀ kọ̀ọ̀kan náà ṣé kò bára wọn mu? Kò bára wọn mu. Ó ti wà báyìí sìn. But tẹ́ bá máa wò ìkọ̀ọ̀kan ó ní ìtumọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ìtumọ̀ wọn ò bára mu. Ibi kan tó ń jẹ́ kí Yorùbá language kó jẹ́ àpẹẹrẹ nìyẹn. So wọ́n ń ṣe kankan náà wọ́n ṣe wáyé. Bó ṣe rí fún àwọn tó ọ̀rọ̀ tó wà lókè bẹ́ẹ̀ náà ló ṣe rí fún ilé náà. Àwa ti ṣe ilé náà sìn. So ilé jẹ́ ọlá. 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 Mi ni ó jẹ́ re mi. Ọlá is a name of a person. Name of person. Okay? Name. Ọlá is a name. Eléyìí jẹ́ ọlá. Ọlá. Ọlá lélẹ̀. Ọlá. Eléyìí jẹ́ ọ̀la. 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 Ẹ ti rí àtọ̀ bẹ́ẹ̀. Ọ̀la. Ọ̀la. So ọ̀la.
ọ̀la, do, re, do, re, kò sí kankan lórí ẹ̀. Ó ní odò tó wà níbí, kò sí kankan. Ọ̀la, ọ̀la means àwọn mo mọ àwọn akẹ́kọ̀ọ́ mi tí wọ́n pé orí wọn pé tàtijọ́ ń gbára wa bọ̀ láti jọjọ́ ẹ̀, láti ẹ̀kọ́ kìíní láti débi tá a dé sìn, wọ́n máa sọ fún mi ní tí ọ̀la tó jẹ́. Ọ̀la means tomorrow. Tomorrow. Ọ̀la means tomorrow. Ọ̀la. Ọ̀la. Tomorrow. So ẹ má ṣèyọnu, ó máa yé yín nígbà tó bá yá. Èyí tó bá ti dà pé ó le, ìyẹn túmọ̀ sí pé ìwọ fún ara ẹ ò fẹ́ mọ̀ nìyẹn. So ti yín sìn, so kò ṣe kan tí o need àti bother. When something look or sounds to be difficult, it shows that you are really paying attention and you really want to know. So you don't have to be afraid. So eléyìí wá jẹ́ ọ̀la. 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 Re, do. Ọ̀la. Eléyìí jẹ́ ọ̀la. Re, mi. Ọ̀la. Do, re. Eléyìí kẹ́ jẹ́ ọ̀la. Re, do. Ọ̀la, re, do. Ọ̀la means wealth. Well, am I right? That wealth. Well, I think I'm wealth. Wealth. So, Ọlá means name, as a name of a person. Re, mi. Ọlá. Ọlá. Do, re. Ọlá. Re, do. Títí wọn ọlá, re, do. So bó ṣe jẹ́ nìyẹn. So àtúgbìyànjú èmi ẹ ká lo òjò. Sorry, máa kọ ilé ṣáà rí ṣá. Okay. Ètò tó rélé báyìí tí bá ní pé kí ẹ pè fún mi báyìí sìn, ìkọ̀kan náà lè máa pe gbogbo ẹ̀. Ẹ sọ pé ẹlòmíì tó bá ti súnmọ́ èdè Yorùbá á kàn ní òjò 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 ó lè ṣe kankan náà. So eléyìí jẹ́ òjò, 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 do, mi. Òjò nìyẹn. Name as well. It's a name. Eléyìí òjò, òjò, òjò. Ta ló mọ̀ ọ́? Òjò, òjò. Ta ló mọ̀ àmì tó wà lórí ẹ̀? Do, do. Ó ti yé wa bẹ́ẹ̀ díẹ̀ tó bá yá tí wọn náà bá ń gbìyànjú nílé pẹ̀lú àwọn òbí ẹ̀ àbí táwọn òbí ẹ̀ náà tán gbìyànjú nílé pẹ̀lú ìwọ, wà á rí i pé ó máa mọ̀. Tó bá fẹ́ ṣe ìdánwò
GCSE ní èdè Yorùbá language tó bá ti fi àmì sí àwọn orí ọ̀rọ̀ tó kọ sílẹ̀ ó bá gba gbogbo nǹkan tó kọ sílẹ̀ tó bá ti sí àmì lórí ẹ̀ gbogbo ẹ̀ pátápátá òdo ló máa gbà. If you are writing or you are sitting for Yoruba language subject in something like GCSE, in our country, if you write everything you've got to write correctly, if you don't put phonics sign at the top and at the bottom, I can assure you, you are going to score 0 with all your hard work. Some people fail Yoruba is simply because of this phonics sign. That's what it means. Not because they did not write what the answer is supposed to be. They wrote the answer correctly, but it is not correct when no one can read it. That's communication breakdown. So every subject has their own unique way. Okay? You won't come and be speaking photosynthesis when you are doing English language subject as a subject, except something related to it anyway. So that's the way it is. So ojo, dodo, o, ele, ojo, re, kò ní àmì kankan. Re, ẹlòmí àti sọ pé re mi re, dodo, dédé. Mo sì mama, àwọn akẹ́kọ̀ọ́ mi àti máa sọ gbogbo ẹ̀. Kò lámì kankan. Re, ojo. Kí ni ojo mi? Oh, mi tiẹ̀ tí kọ́ lé ojo. Ojo means rain. Ojo means fear. Ojo means fear. So you see, you've seen it. This one, Ojo, is the name of a person. This one, Ojo, means rain. And this word that has no phonics sign up is Ojo, means fear. So if you understand English very well, I'm sure I don't need to explain this to you. Their meaning. It's only when you don't understand Yoruba very well, you will be able to identify that whenever you see words, look the same, they don't sound the same. Sometimes they could be, depending, but sometimes, most of the time, they don't sound the same. They are different in Yoruba language. Wọ́n yàtọ̀ síra wọn. Tó bá ti rí àwọn ọ̀rọ̀ tán jọra wọn ní èdè Yorùbá, nígbà kọ̀ọ̀kan ni nígbà gbogbo wọ́n máa ń yàtọ̀ síra wọn. In tó dẹ̀ máa jẹ́ kó mọ ìyàtọ̀ wọn òun ni àmì ohùn, àmì ìpè. Olú máa jẹ́ kó mọ̀. Tó ti wá sí o. Ṣé wá ẹ kí n fún wa ní another kí tún fún wa ní mi. Fẹ́ ká tètè ẹ kí n pa ilé rẹ ká lo ilé. Hallelujah. Àwọn máa ṣe èmí lọ́jọ́ mi. Akàntẹ̀ ní ilé tó pọ̀. Ilé ẹ ti rí ilé náà. Ẹ ti tún rí ọ̀rọ̀ ilé. Tó bá wò báyìí, ìkankan náà ló jẹ́ lójú ẹ̀.
but kò sí nǹkan kan náà. Ta ló lè pélé fún mi o? Ta ló mọ dáadáa tó lè pélé fún mi inú ẹ̀? Ta ló mọ dáadáa tó lè pélé fún mi o? Ta ló lè pélé fún mi? Èmi mọ̀ pé lára yín á ti gbìyànjú. Ọwọ́ òlélè jẹ́ so tá a bá fẹ́ pè ọwọ́ ó jẹ́ kí ni o? Kò sí kankan bí re mi ọwọ́ eléyìí ta ló lè gbìyànjú ẹ̀? Kò sáyé ẹ̀ àfẹ́ tó bá jẹ́ pé ó ti bọ́ yóò bá dáadáa rí ló máa lè gbìyànjú ẹ̀. Ọ̀wọ̀ do ọwọ́ means ọwọ́ jẹ́ hand ní èdè Gẹ̀ẹ́sì. Ọ̀wọ̀ ó jẹ́ honor. Ó jẹ́ honor ní èdè Gẹ̀ẹ́sì. A lè sọ pé respect because honor ju respect lọ. Ọ̀wọ̀ honor ló jẹ́ ní èdè Gẹ̀ẹ́sì. Ọ̀wọ̀ tó ti yé wa ń sìn. Ọ̀wọ̀ ó tún ní ìlú tó ń fara jẹ́ orúkọ yìí. Ó ní ìlú tó fara jẹ́ orúkọ yẹn but a nílò yẹn lénìí. Ẹ ká fi mọ ní orí ilé ọwọ́ rèmí ọ̀wọ̀ dòdò ṣó ti wá. A tún fún wa ní àpẹẹrẹ kan sí àpẹẹrẹ wo láti lò yẹn náà. Ẹ ká lo àpẹẹrẹ ilé náà ó dà àpẹẹrẹ ilé dà. Àléráyé tẹ̀síwájú sí àwọn bá ṣe máa kọ́ àwọn ọ̀rọ̀ èdè Yorùbá nínú. Ẹ̀tún rélé báyìí kò sí àmì ní ìbàdí ọ̀rọ̀ méjèèjì bẹ́ẹ̀ náà ni wọ́n yàtọ̀ síra wọn. Tó ti wá sí wọ́n yàtọ̀ síra wọn. Eléyìí jẹ́ owó re mi. Owó means money. Eléyìí kẹ́ jẹ́ òwò do òwò means business. Ṣé yẹ wá o? Owó money, òwò business, owó rèmí òwò dòdò òwò. Ẹ rí i pé mo ṣe pé ohùn mi ó yàtọ̀. Owó ẹ rí i pé ó yàtọ̀ síra wọn. So ṣé ti rí bí èdè Yorùbá ṣe rí yẹn ó máa ń dùn gan. Bàbá àtàwọn bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀sìn ẹ rí i pé a ṣe máa lo gbogbo ilé náà a máa fi ṣe àpèjúwe ọ̀rọ̀ nígbà tí a bá máa lọ sí ẹ̀kọ́ kẹrìndínlógún ẹ̀kọ́ karùndínlógún lélẹ̀ ẹ̀kọ́ kẹrìndínlógún a máa lò yẹn a fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan yìí a fi pe àwọn ọ̀rọ̀ a fi pe àwọn àpèjúwe ọ̀rọ̀
tó ti wá ń sìn. So bóyá ká fi mọ lórí eléyìí àbí ká fún àwọn alẹ́ ọ̀kan sí. Àbó ti sú wa. Eléyìí sìn àwọn ọmọ ní ká pe eléyìí sìn báyìí kí lè fẹ́ pè. Eléyìí jẹ́ ìyá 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 do mi. Eléyìí kẹ́ jẹ́ ìyá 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 do. Ìyá means mother. And ìyà means suffering. Ìyà means suffering, suffer. Ìyà ìyá ìyà ìyá ìyà ṣé wà bẹ́ẹ̀ o. Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo ṣe máa ti ń sọ etí tẹ́ fi ń gbọ́ mi, ojú etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di o, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, ọpọlọ tí ẹ fi ń gba àwọn ẹ̀kọ́ yìí sí ara yín kò ní díbàjẹ́ o. Dáradára ni ó máa jẹ́ ti yín o, bó ṣe máa jẹ́ tèmi gan náà àti gbogbo wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire àti gbogbo àgbáyé. Dáradára ni ó máa jẹ́ tiwa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so very much for allowing yourself today to acquire more knowledge, and I know very well you will be a blessing unto yourself and unto everyone as you try to acquire more knowledge, because there's a reason why you want to be here today. No one forced you, and if anyone forced you, that person must love you very well. So because of that, thank you very much for being here on my YouTube channel. If you have any questions, queries, whatsoever, or even opinion that is acceptable, please bring it on. Put it in my comment section, and I shall, be your host to answer them. Thank you so much. Please, as you study, subscribe, like, press that golden bell to remind you of any time we upload any video, so that you can be the first to know. Thank you so much. Really appreciate you. God bless you. Ẹ ṣé gan ni o. Elédùmárè á wà pẹ̀lú yín o. Á dúró tì yín o. Á tún yín ṣe o. Ó dàbọ̀ o. Ẹ ṣé o. Ó dàbọ̀ o. Ó dàbọ̀ o.